nǹkan méjì ni. anakumullah sir. Israeli pẹ̀lú Amẹ́ríkà ẹgbẹ́ kan. anakumullah. Amẹ́ríkà pẹ̀lú Iran ẹgbẹ́ kan. ní àwọn ẹgbẹ́ tí wọ́n mú téèyàn ó wà mú ní kọ̀ọ̀kan yìí. anakumullah sir. Israeli ń ti Amẹ́ríkà. anakumullah sir. láti gbogbo ibi tó fẹ́ face. anakumullah sir. tóun fẹ́ gbalẹ̀ níbẹ̀. naam. Amẹ́ríkà ló ń lò. àkọ́kọ́ nìyẹn. akramakumullah sir. Amẹ́ríkà yìí jagun kó win ní ẹ̀rí. Amẹ́ríkà ò jagun kó win ní ẹ̀rí. kò win ní ẹ̀rí. akramakumullah sir. wọ́n lè rí example ẹ̀yọ kankan mú wá fún mi. anakumullah. A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam. ogun yìí tí Amẹ́ríkà wọ̀ ó win. akramakumullah sir. Israeli ló ní kóun expand. Minan Nil ila al-Furat. akramakumullah. gbogbo bíi tí Anabi Ibrahim máa rìn. alayhi salatu wa salam. òun gbọ́dọ̀ gbà. anakumullah. so Anabi Ibrahim máa jáde láti Iraq. anakumullah. níjọ́ tí ó jáde ìlú kan tó ń pè ní Ur. ibẹ̀ ló ti jáde. Inni muhajirun ila rabbi sayahdin. so yóò jáde yẹn òun ni ìyàwó pẹ̀lú ìyàwó ẹ̀ Sarah wọ́n jáde wọ́n tọ́ títí wọ́n wá sí Mọ́sárì. Mọ́sárì náà ti fún ní Hajar tó bí Ismail. so wọ́n padà kúrò ń bẹ̀ wọ́n á lọ fá tó fi dé pápá Fárá náà. ìyẹn wà nínú Bible. pápá Fárá náà ibẹ̀ ni ilẹ̀ tí ó padà wá di ibi tá a mọ̀ sí tó padà di ilẹ̀ Israeli lẹ́nu. ibẹ̀ ni Philistine. so ilẹ̀ Philistine tó wà yìí àwọn Palestinian ló ní ìlú wọn. Palestinian dẹ̀ ní láti ilẹ̀ wá wọ́n ń pa àwọn kan ní Phoenician, wọ́n ń pe àwọn kan ní Carthaginian. àwọn méjèèjì àwọn ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ yìí ilẹ̀ táwọn wíṣ. àwọn méjèèjì bẹ́ẹ̀ ni and Phoenicians. so ọ̀dọ̀ wọn ni àràfi Lárúbáwá ti jáde tá a mọ̀ sí alif bá ta. alif bá ta yẹn náà ni gbogbo ayé wa ń lò lẹ́nu. wọ́n ń pè ní alphabet. alif bá tẹ̀. kò sédè tó fẹ́ fi pé alphabet tó yàtọ̀ sí ntawí. so àwọn Palestinians wọ̀nyí èèyàn ó bá pé èdè Lárúbáwá yẹn òun ni wọ́n ń lò ni wọ́n ti ń lò tipẹ́. wàá bá ní tí wọ́n pè Bethlehem. Beitul Laham. akramakumullah. ó ní Bethlehem. beitu ni bet. Lehem òun náà ni lahamu. akramakumullah. so èèyàn wàá bá oríṣiríṣi àwọn ààyè àtìlú ní orúkọ yẹn. nígbà tí Ànábì Ibrahim débẹ̀ tó fẹ́ síkúdé ìyàwó kú ó ra ilẹ̀ lọ́dọ̀ Philistinians ni tí wọ́n fi sin ìyàwó rẹ̀. ìgbà tí èsì ilé rẹ̀. ìgbà tí èsì ilé èyàn ò ní rà. kò ní rà. akramakumullah. so ó wá di pé wọ́n gbogbo orú bẹ̀ yẹn wọ́n ń pè ní Khalil. Galili. akramakumullah. akramakumullah. bẹ́ẹ̀ ni sà. ó rà àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. gẹ́gẹ́ bí ẹni kó wà ní agbègbè yẹn. gẹ́gẹ́ bí ẹni kó wà ń bẹ̀. akramakumullah. nǹkan ẹ̀yọ̀kan náà change àti kha àti ga Khalil àti Galili. Allahu Akbar. so ìyẹn ó wá di pé àwọn tá à ń pè ní Israeli lénìí Jews ọ̀tọ̀ Israeli ọ̀tọ̀
Jews Yahudi nìyẹn. naam So Yahudi àwọn ni wọ́n wá àwọn wọ́n gbé bẹ̀. Ṣáàdá Ibrahim ló bí Isahak. alayhi salatu wassalam. Isahak ló bí Yakub. akramakumullah. Yakub ló bí àwọn ọmọ 12. anakumullah. Àwọn ọmọ 12 tó dẹ̀ bí àwọn ni wọ́n òun ló rìnrìn òru ni wọ́n fi ń pè ní Israel. anakumullah. Òun ló rìnrìn òru ni wọ́n fi ń pè ní Israel. akramakumullah. Àwọn ọmọ ẹ̀ yìí ni wọ́n ń pè ní Bani Israel. àwọn máa rìn rú. Àwọn máa rìn rú. Ìyẹn bẹ́ẹ̀. Èmi kì má gbàgbé mo ti èmi abala lè ń ṣí àkàn pàdé ni abala lè ń ṣí àkàn pàdé ni agenda àwọn wípé gbogbo bí àwọn fẹ́ gba ilẹ̀ láti nail láti nail. àwọn táwa ń pera wọn ní Israel ní ìsìn naam Zionist ni wọn. Zionist Sohuyuni. Sohuyuni yẹn akramakumullah. wọn lájẹ ń dà. náà bá ro tíra kan wà tó ń pè ní al-protocollatu Sohuyuniya. So inú tíra yẹn gbogbo nǹkan tí wọ́n tò nípa àwọn gbọ́dọ̀ jẹ gàba lé lórí. akramakumullah. táwọn bá ti jẹ gàba lé lórí àwọn ó jẹ gàba lórí ayé. naam ó wà nù. gbogbo ohun tí òun ṣe tí wọ́n gbà. bẹ́ẹ̀ni tó kó má gbé wa lọ jìnnà. anakumullah. ní tó wà ń bẹ nìyẹn. bẹ́ẹ̀ni sá. So àwọn náà wá láwọn eléyìí àwọn Zionist yìí naam àwọn ni British padà fún nílẹ̀ ló gbà wọ́n láyè níbẹ̀ yẹn pé ẹ kó wọn wá sí ìlú yìí ẹ máa sọ̀kalẹ̀ síbẹ̀ akramakumullah. ẹ gbalé lọ́dọ̀ àwọn nílé ẹ gbalé lọ́dọ̀ àwọn tó nílẹ̀. Àwọn ni wọ́n ní agenda minal furat ila Nil. Nil. wọ́n fẹ́ máa expand káàkiri. Bẹ́ẹ̀ni. akramakumullah sá. pé gbogbo bí Ànábì Ibrahim rìn naam làwọn fẹ́ gbà padà. anakumullah sá. Wọ́n ti gbàgbé pé ayé ti kúrò ní sovereignty ó ti wà fún ìlú kọ̀ọ̀kan ẹ lè lọ́jà bá wọn kẹ́ gbà wọ́n kẹ́ gbà kò possible. akramakumullah sá. À ń bèèlè ìrọ̀lẹ́ fẹ́ fi gbà. Ó dà nínú òfin Nàìjíríà gan anakumullah sá. tí kóòtù lè lò àbí tí kóòtù máa ń lò tí wọ́n bá ti wà lórí ilẹ̀ kan tí ó rẹ ni challenge ẹ̀ tó bá fi lo ọdún 10 gbogbo nǹkan tó bá ṣe sórí ilẹ̀ yẹn tiẹ̀ ni. tó kàn débi ilẹ̀ kan lórí ọdún 10 tí wọ́n sọ pé kí lẹ́yìn ṣe ń bẹ̀yẹn tó rẹ ní sọ bẹ́ẹ̀. tó rẹ ni sọ bẹ́ẹ̀. ó ti di tiẹ̀. Ilẹ̀ ti di tiẹ̀. anakumullah. Ó wá dìde pé níbo ló wà akramakumullah sá. lọ́dún 10 yẹn o ò lè gbà padà la ilaha illallah. ìyẹn bẹ́ẹ̀. anakumullah sá. So bó ti rí nìyẹn. anakumullah sá. bí bẹ́ẹ̀ bá ti jókòó tí yín bàbá àwọn nǹkan máa ń bí nǹkan ni ẹ ti kọ́kọ́ sọ fún wọn pé méjì ló pín sí Israel àti Amẹ́ríkà lápá kan. Israel ń lo Amẹ́ríkà. bẹ́ẹ̀ ni sá. so Amẹ́ríkà àti Iran ó ti wá di Iran àti Amẹ́ríkà. akramakumullah. ibẹ̀ yẹn ni ojú ọ̀rọ̀ sá. ibẹ̀ lójú ọ̀rọ̀. naam Iran àti Amẹ́ríkà yìí Amẹ́ríkà ń gba ìjà Israeli jà ok sá. ṣé kò rí bí yà sí ibi tí Israeli bá sọ fún yí pé nǹkan báyìí ni kò ṣe òun ló máa tẹ̀lé. Mo fi ní Amẹ́ríkà ò wọ ogun kan rí kó jẹjà yóò yà dojú kúrò Amẹ́ríkà wọ Vietnam àìmọye sójà Amẹ́ríkà ni wọ́n pa. Allahu Akbar. Ṣé Amẹ́ríkà win ní ogun yẹn ni pẹ̀lú tìjú àti kíní ló fi kúrò mbẹ̀ ìyẹn ni. anakumullah sá. Amẹ́ríkà wọ èyí tí ó tètè yé wa tí ó bọ́ sí nísìn Amẹ́ríkà wọ Afghanistan ó kàn dàlú yẹn rú ni kò win ní ogun bẹ̀. Amẹ́ríkà wọ Iraq àwọn fẹ́ fún wọn democracy ni àwọn fẹ́ ṣe ni kò win ní ibẹ̀. Bí ìlú yẹn ṣe létò tó lówó tó wọ́n kàn gbọ́n owó bẹ̀ wọ́n bà ètò bẹ̀ jẹ́ pátápátá. Amẹ́ríkà wọ Libya kai kò rí win ó padà jáde ń bẹ̀ ni. Amẹ́ríkà lọ Somalia kò rí win ó padà jáde ń bẹ̀ ni. Allah. So gbogbo ìlú wọ̀nyí kò jẹ́ ìlú mọ́ la ilaha illallah. bí ahoro ni èèyàn wá padà ó wá di pé oríṣiríṣi ń ṣẹlẹ̀ tó ń dìde láti ìlú yẹn kò síjọba la ilaha illallah. mọ́ ó ti di pé àwọn militia ló pa wọ́n dè tó wọn rú. wọ́n da ètò wọn rú. Allahu Akbar.
gbogbo nǹkan tá à ń rí nísìn Boko Haram kìnnìkan Haram result ẹ̀ nìyẹn. Allahu Akbar. So Akramakumullah. Amẹ́ríkà ò rí wí. Iran wá yàtọ̀. Ìdí tí Iran fi yàtọ̀ ni pé láti ilẹ̀ wá No. Iran yìí ṣèlú téèyàn lè wọ̀ Okay, sir. tí ó win ní ogun ẹ̀. Allahu Akbar. Òun ṣèlú téèyàn lè dájú ogun kọ tó lọ. Rárá ṣèlú téèyàn lè wọ̀ wọ̀ pọ̀ tó jáde free. kò lè jáde free. Allahu Akbar. Ó bá ti wọ bẹ̀ bá ti wọ bẹ̀ ó wọ ga òní. Akramakumullah. Ọlọ́run ló mọ̀ ṣe é bẹ̀. Allahu Akbar. Wallahi Ọlọ́run ló mọ̀ ṣe é bẹ̀. Iran èdè wọn èdè Persia ni No. wọn yìí ṣe Lárúbáwá. Now àwọn ni wọ́n ní ilẹ̀ dé ara tó fi dé Baghdad. Èdè wọn ni Baghdad. Akramakumullah. Baghdad òun ló di Baghdad terkibu masjid. Anakumullah. So bílẹ̀ yẹn ṣe wà òkè so kò ń ṣe bí tó lè wọ̀ so máa pọ́n kéènì tó àbó máa kò ṣe. Àwọn aráàlú náà sì mọ bí ìlú wọn ti rí wọn mọ bí wọn ti rìn. Anakumullah. Náà ló fi ń jẹ́ Ọlọ́run ló dìdí ṣe bẹ́ẹ̀ àyà kan nínú Ayatullah. Allahu Akbar. So ní ìsìn Ìránù yìí àwa gba ìpè gbogbo èèyàn mọ̀ ìpè tí wọ́n bá ń wá ṣíà ibi tán pọ̀ jù sí Anakumullah. Ìránù ni. Akramakumullah. Ìránù mùsùlùmí sì ni wọ́n yàtọ̀ sí nǹkan tí èèyàn bá kà nínú tírà ó kúkú rí mo dé bẹ̀rí sí mo rí wọn Akramakumullah. kì í ṣe pé wọ́n ń pín ìtàn ẹ̀ fún mi o. Kò ń ṣe pé wọ́n lélẹ̀ lẹ́ ń kó. Mo dé bẹ̀ Akramakumullah. Kọjá ọ̀rọ̀ nu tíra nìkan. mo kọjá ọ̀rọ̀ nu tírà mo sì mọ báwo náà ti rí mi ì pẹ́ńbẹ́ o mi ì lò ju ọ̀sẹ̀ mẹ́ta lọ Akramakumullah. àmọ́ tí mi bá débì kan màá study ẹ̀. Akramakumullah. So mo lọ káàkiri kì í ṣe Tehran ni mo nìkan ṣo ni mo dé sí mo lọ Mashhad mo lọ Qum Akramakumullah. mo ṣáà káàkiri ṣá Láwọn ìlú nínú Iran ni. bẹ́ẹ̀ni. Akramakumullah. wọ́n ń gbé mi kiri Anakumullah. ìjọba wọn náà ló ń gbé mi kiri o. Allahu Akbar. Allahu Akbar. ìyẹn ò ní kí n di ṣíà àwọn tó ń pè mí pé ṣíà ni mí problem tí wọ́n nìyẹn ṣé ṣíà ò kí n ṣe mùsùlùmí but ìyẹn ò sọ pé àkídà ṣíà kí n gbà but mo lè rí àwọn nǹkan kan tó dáa níbi madhabi fíkì wọn kí n mú Allahu Akbar. kí n lò ó Bẹ́ẹ̀ni. ẹ̀sìn sì gbà á láàyè bẹ́ẹ̀ so àwọn nǹkan tí mo lè. Odindi tún nìyẹn náà sà. Níbi ọ̀rọ̀ Amẹ́ríkà àti Iran náà wà rí gẹ́gẹ́ bí ẹ ti sọ fún wa tá a sì rí bẹ́ẹ̀ pé Israel ní ti Amẹ́ríkà pé ó ń ti gọ́gọ́ pé bá wa ṣe báyìí wọ́n wá jálu spiritual leader wọn nígbà tí wọ́n attack wọn òun wá fayélẹ̀ láti bí ó ti lọ bí oṣù 4 ní ìsinsí 5 so wọ́n wá sínsà. Naam. Wọ́n rò pé strategy tí Israel fẹ́ lò pẹ̀lú Amẹ́ríkà táwọn bá ti mú olórí yẹn balẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe láwọn ìlú káàkiri táwọn bá ti mú olórí yẹn balẹ̀ àwọn ohun ìní àwọn òrìbẹ́gbà ètò olú yẹn máa dàrú àwọn ọmọ yẹn pé ìjọta Amẹ́ríkà di 250 years tó ní civilization tó establish ààrẹ Iran ti wà ní 500 years civilization. Allah. Ọ̀nà jìn. Wọ́n lajú tààrà ni. Ọ̀nà jìn. Àwọn ti wá létò tiwọn. Ìletò yẹn ni pé kì í ṣe àwọn máa gba ẹ bá pawó lórí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa dúró pé kíní kan báwo la ṣe yan lórí mi. Ẹ ń pa olórí yẹn ẹni tó ti fẹ́ take over lẹ́sẹ̀kẹsẹ̀. Ìsámẹ́ta mi ná sẹ́yìn dún kọ́ mọ̀ sẹ́yìn dùn. So na ẹsẹ̀kẹsẹ̀. La ilaha illallah. Ètò yẹn ti wà lẹ̀. Ètò yẹn ti wà lẹ̀. Then àwọn sójà wọn ní dúró do lórí kan. La ilaha illallah. Ètò yẹn ti wà. Ó ṣe fún wọn ní ọ̀dà pé ṣe báyìí. Ó ṣe fún wọn ní ọ̀dà pé ṣe nǹkan báyìí. Káì. Báwọn bá ṣe ṣe kí ni ẹ máa rí. Wọ́n taharaka lẹ̀ kan. Taharuku tó ní agbára. Allahu Akbar. So wọ́n èyí ṣe ìlú kan pé ó yá ipa lórí wọn tètò bẹ́ẹ̀ bá ṣe dàrú a máa wá ṣe kíní. Ìyáàlú khairati. Allahu Akbar. Wọ́n èyí ṣe bẹ́ẹ̀.
òun ni wọ́n pa Ali Khamenei. bẹ́ẹ̀ sà. Ali Khamenei yẹn òun ni igbákejì Khomeini nígbà tí Khomeini dé 1979 ni wọ́n tájẹ́ ti bọ́ǹbù yẹn February 28. inú ilé tó wà La ilaha illallah. òun ìyàwó ẹ̀ La hawla wala quwwata. ọmọ kékeré gbogbo wọn kàn pa wọn. La ilaha illallah. wọ́n ṣiṣẹ́ múlẹ̀ kan náà. Ẹ̀dẹ̀rí àwọn tí ó fẹ́ tí wọ́n jẹ́ intelligence Iran náà. wọ́n ti sọ fún Khamenei wípé wọ́n á fẹ́ strike ẹ̀ o. Allahu akbar. wọ́n á fẹ́ strike ẹ̀ so kọ́ wá ṣe kíní yẹn kó wọ́n á túra kó sá kò sá La ilaha illallah. kò sá ẹni tó bá yẹ pé nǹkan ló fẹ́ ṣe nìyẹn tó bá fẹ́ pa nǹkan pa òun kó wọ́n wá sá kó wọ́n fi ọmọ àwọn ìlú múlẹ̀ Allahu akbar. kò ní rí bẹ́ẹ̀. La nara al-qatla subbatan idha ma ra'at amirun wa salulu. Allahu akbar. so bọ́n ṣe ṣe nìyẹn Akramakumullah. òun náà fi pa ìyàwó àwọn ọmọ ẹ̀ ó wá kó ọmọ ẹ̀ kan Akramakumullah. òun ló succeed Naam. ìyẹn ni Akramakumullah. Mujtaba Khamenei Akramakumullah. so òun ló take over lẹ́sẹ̀kẹsẹ̀ Naam. gẹ́gẹ́ bí ètò tó ti wà nílẹ̀. gẹ́gẹ́ bí ètò tó ti wà nílẹ̀ Allahu akbar. so wọ́n wá ń ṣe láti gbà yẹn láti awwal Ramadan Akramakumullah. a ṣe hajj bẹ́ẹ̀ ni sà. hajj tán bẹ́ẹ̀ ni sà. a bọ́ sí Muharram Akramakumullah. Muharram láwa yìí bẹ́ẹ̀ ni sà. ìgbà yẹn náà ṣẹ̀ṣẹ̀ wáyé pé ok àwọn fẹ́ sìn Naam. a fẹ́ sìn gbogbo oníran ìlú ló lọbẹ̀ ni wọ́n lọ pé owó méjì bẹ́ẹ̀ ni sà. níbi òkú ẹ̀ Akramakumullah. àtà tó fi mọ́ Saudi Allahu akbar. Amẹ́ríkà àti Israel nìkan ni ò lọ ìlú mi lọ Nàìjíríà ò lọ gbogbo ìlú tó kù àwọn European kìíní ni gbogbo wọn lọ èèyàn ò lè expect wípé bó bá kú bẹ́yìn bó ṣe máa rí ni Allahu akbar. so ó fi hàn wípé èèyàn gbọ́dọ̀ bomi tútù sí wọn lára àti sí Amẹ́ríkà náà lára Allahu akbar. nǹkan tó rò pé tó bá ti ó ti tán àwọn tí ṣe wọ́n kẹ́mú nìyẹn. rárá wọ́n ṣẹ̀ṣẹ̀ wá rí i pé àṣà àwọn tó pe ìfẹ́ ìlú yẹn Allahu sí ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ni. Allahu akbar. So ó ṣe rí nìyẹn. kí ọlọ́run kí ó jẹ́ àríyìn pẹ́sà níbi àwọn nǹkan tá a tún wá rí tó yẹ gẹ́gẹ́ bí àwọn ọmọ kéékèèké ká fi kẹ́kọ̀ọ́ ní Islam àwọn aráàlú wọ́n protest wọ́n gbé black card gbogbo nǹkan ṣà ń sọ ní alkisos nínú Islam gbígbẹ̀san sójú ọ̀nà ni. ojú ọ̀nà ni o. Akramakumullah. ojú ọ̀nà ni. Akramakumullah. wa fil qisasi hayatun. Allahu akbar. ẹgbẹ́ alágbájá ṣẹ̀mí mo yáfi ẹ̀ kò sí nǹkan tó ń jẹ́ yíyáfi o kò sí nǹkan tó ń jẹ́ yíyáfi. ẹni tó bá ti mọ̀ọ́mọ̀ ṣe nǹkan Àwọn àyà بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولكم في القصاص حياة يا أولي ó الألباب bá gbọ́n káì. fil qisasi hayatun ìṣẹ̀mí ń bẹ́ẹ̀ fún ẹ Allahu akbar. níbi kò gbẹ̀san. ولكم في القصاص حياة يا أولي الألباب لعلكم تتقون bóyá látara bẹ́ẹ̀ ẹ bẹ̀rù Ọlọ́run. Allahu akbar. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في Ọlọ́run القتلى ṣe lọ́rọ̀ yàn lé wa lórí ni tí wọ́n bá pààyàn lọ́dọ̀ ẹ pa padà الحر بالحر ọmọlúàbí ẹ fi mú ọmọlúàbí والعبد بالعبد ẹrú ẹ fi mú ẹrú والأنثى obìnrin بالأنثى ẹ fi gbẹ̀san pẹ̀lú obìnrin فمن أوفي له من أخيه شيء àmọ́ tó bá lo ṣàmójúkúrò فاتباع بالمعروف àmójúkúrò tó ṣe yẹn ẹni tó ṣàmójúkúrò fún kó fi dáadáa tẹ̀lé nǹkan tó fẹ́ ṣe Allah. وأداء إليه بإحسان ó sì ṣe dáadáa padà sí ẹ ذلك تخفيف من ربكم ورحمة ìyẹn ni Ọlọ́run ó gbé fúyẹ́ Allahu akbar. ìkẹ́sì ni Allahu akbar. فمن اهتدى بعد ذلك ẹni tó bá tó wá kọjá àlà lẹ́yìn ìgbà yẹn فله عذاب أليم. ìyà ẹlẹ́tẹ̀ lérò ń bẹ fún. If this message brought you value, help us reach more people. Subscribe, say message to communities láti gba ìmọ́lẹ̀ Islam tẹ̀dé Yorùbá.